Gbogbo ẹ̀dá bẹ́ ó yá aṣíwọn nípò. Ire tó tọ́ sí ẹ ó yá gbà. Àánú tó tọ́ sí ẹ ó yá gbà. Ògo tó tọ́ sí ẹ ó yá gbà. Ẹ̀tọ́ tó tọ́ sí ẹ ó yá gbà. Àánú tó jẹ́ ìpín rẹ ó yá gbà. Gabriel wí pé agbára ọ̀gá ògo yóò ṣíji bọ̀ ọ́, ẹ̀mí mímọ́ yóò sì balẹ̀ ọ́. Tó bá rí bẹ́ẹ̀ gbogbo ìwọ tí irúgbìn kí irúgbìn wà lára rẹ gbọ́ ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó ṣíji bọ̀ ọ́. Agbára ọ̀gá ògo ó yá kó balẹ̀ ọ́. Àìlè yí padà ẹ ṣe nítorí àìlè yí padà. Ọlọ́run ó yá jẹ́wọ́ agbára náà. Ìwọ ló bẹ Samuel bí lè wọ ṣọba wò. Bàbá fi àṣẹ lélẹ̀ wípé ní gbogbo ọjọ́ agbára àkọ́kọ́ which is Friday nínú oṣù keje we should celebrate a feast to the Virgin Mary. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ìwọ Maria mímọ́ ya Jésù ìwọ ni olùṣìpẹ̀ wa níwájú Ọlọ́run àti níwájú ọmọ rẹ. Tó bá rí bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù ohun táyé fi ṣàdánwò fún wa ó yá kú kúrò lọ́nà wa. Ohun táyé fi mú ìsọnù wá fún wa ó yá kú kúrò lọ́nà wa. Ohun tí ènìyàn fi ń gan Ọlọ́run látara wa lórúkọ Jésù ó yá kú kúrò lára wa. Ìyanu yóò ṣẹ. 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 Luke 1:37 wípé nítorí kò sí ti Ọlọ́run kò lóye. Ó gbé tálákà sókè láti wérò. Ó gbé olùkọ́ sókè láti orí àtàn. Ó mú ọjọ́ kó pẹ́ láwọn ọmọ aládé ènìyàn rẹ̀. Ọlọ́run wa yìí kan náà. Ó mú àgọ́ obìnrin gbé inú ilé láti ṣe inú dúdú ìyá àwọn ọmọ. Nítorí kò sí tí kò lè ṣe. Gbogbo ntáyérò láròtì lára rẹ, gbogbo ntáyérò lákàntì nínú ayé rẹ, nítorí áńgẹ́lì náà wípé nítorí kò sí tí Ọlọ́run kò lè ṣe. Gbọ́rọ̀ àṣẹ lálẹ́ yìí lórúkọ Jésù, àkàntì yẹn ó yá kó ṣe ṣe. Àmúbọ̀ yẹn ó yá kó dágbére. Àìrọ́nà gbégbá yẹn ó yá kó dágbére. Somebody shout hallelujah. Listen, it will go to show you the extent at which I don't know how much Baba Oshofa honored this service. I don't know. But to me as a person, it goes to show the extent I honor this service. Wọ́n ṣe àìsàn parí oṣù ní ìbá wọn ṣe. Wọ́n ní wọ́n ṣí church lọ́yọ̀ state ní ìbá wọn síbẹ̀. Online service wà jẹ́jẹ́ láìṣe. Ọlọ́run ò dẹ̀ tí ì jẹ́ kí ọwọ́ ìkó má ṣe lọ sẹ́nu nínú gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó ní mẹ́rin service yìí. Kì í ṣe ń ta polówó sọ kì í ṣe ń tẹ́ everybody lè wá. Bọ̀ fún àwa mẹ́ta mẹ́rin márùn-ún tá a wà ní orí ọ̀fẹ́ ńlá ló jẹ́ fún wa. Mo dẹ̀ gbàdúrà fún ẹ lónìí pé lórúkọ Jésù ayé rẹ yóò máa dára. Mo gbàdúrà fún ẹ ìyanu yóò máa tinú ayé ẹ jáde. Mo gbàdúrà fún ẹ ìwọ náà máa rábẹ̀wò ńlá. Any man or woman, person or spirit tolóòní ríre mú tolóòní ríre gbà lórúkọ Jésù lọ́lá ẹ̀sìn ńlá àti àpọ̀lọ́ ńlá bí àmímọ́ ṣe sí Baba Oshofa gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù a máa yọ wọn nípò. Hello. Mo máa ń wo àwọn comment section lórí programs wa ẹlòmíì tí ó bá rí nǹkan kan sọ lórí programs wa
And what is that statue doing at the back of that prophet? Elomeni, that statue is idolatry. And I keep on telling some people, there is nothing wrong if you don't know something for you to ask questions. There's nothing wrong. Even Jesus said, Bere, wa, konku. People now take reference to the fact that in the book of Numbers and Leviticus, God spoke about hello? People make a lot of reference to that. Then I want to ask the question. Àwọn pastors wọ́n yẹn, àwọn GOs wọ́n yẹn, tí wọ́n gbé photo wọn sórí programs, tí wọ́n máa fi photo wọn kan orí kan imú yẹn, what am I going to call them? Tí wọ́n ní kí wọ́n gbé sábẹ́ pillow yẹn, what am I going to allude to that? Ènìyàn lẹ́nu ara lásánlásán làwọn di Al-Quran ó sọ pé èèyàn méjì péré ni Sátánì ò fọwọ́ tọ́ka láyé. Ó ní gbogbo ẹni tá a bá ti bí láyé Sátánì ò fọwọ́ tọ́. Gbogbo ẹ̀dá tá a bá ti bí lọ́wọ́ èèyàn Sátánì máa ń fọwọ́ tọ́. Muslim scholars will understand what I'm saying. Èèyàn méjì péré ni Sátánì ò fọwọ́ tọ́ láyé. Ànábì Ìsá ọmọ Mọ́ríàmù àti Mọ́ríàmù gẹ́gẹ́ fún ẹ. Go and read the Quran. Àwọn méjì tí Sátánì ò fọwọ́ tọ́ nìyẹn láyé gbogbo ẹ̀dá tẹ́lẹ̀ wọn bá ti bí sí láyé Sátánì àfọwọ́ tọ́. Okay, if holy men in the past allude to that, okay, let me digress a little bit. Ọlọ́run tó ní kẹ́ ẹ má fi orí balẹ̀ fún ère, kẹ́ ẹ má ṣe kíní kan fún ère. Ọlọ́run yìí kan náà nínú ìwé Númérì àti nínú ìwé Exodus. Israeli ṣẹ̀, Ọlọ́run bínú, ejò ń bù wọ́n ṣọ́, wọ́n kú pẹ́rẹ́pẹ́, Mósè ké, Ọlọ́run irú kílè. You cannot defend God. Isaiah 55, my ways are not your ways, my thoughts are not your thoughts. Ọlọ́run wá sọ fún Mósè, lọ gbẹ́ ère ejò, gbé sókè, tí ejò gidi bá ti ṣọ́ wọn lẹ́sẹ̀. Jẹ́ kí wọ́n gbójú sókè kí wọ́n wo ère ejò. Oró ejò yóò kúrò lára wọn. Ṣé bọ́lọ́run tó ní kẹ́ ẹ má fojú sére náà ló tún ní kí wọ́n gbẹ́ ère ejò. How will you defend God? You cannot defend God. You cannot understand God. The ways of God are mysterious to accomplish His works. His ways no man can determine. Unsearchable they are. Unbelievers will go astray, rejecting the works of God. But unto us who believe, we will not lose on life. That is what Celestial Hymn says. So if you don't know, you ask. The social media has given opportunities to fools, to people with minute knowledge who can buy data. They just come on the platform and start saying what they think is right. But it's all right. We are not complaining. We are not complaining. But what we're saying is, oh, let's solve your problem, Sheriff. Nítorí pé o mọ ọkàn Ọlọ́run. Bíbélì wípé ta ní alábàárò àtolùpìmọ̀ràn rẹ̀ ó ní kò sí. So why would you come back to us and tell us báyìí ni mo rò pọ̀ Ọlọ́run? No, you cannot tell us that. To us, bàbá tẹ̀ máa béèrè dáadáa kan. Àwọn Kátólíìkì tó ń béèrè Jésù tó ń béèrè Màríà. Ṣé báwọn ló mú gbàgbọ́ wá? Ṣé báwọn ló láwọn rí Jésù tí wọ́n fi hàn gbogbo ìjọ tó kù láyé? You cannot be holier than the Pope. Ṣé báwọn ló mú wá? Every church that calls upon the name of Christ, whatever you name your church, everybody came from the Catholic Church. The only ẹ̀sìn méjì tẹ́ ẹ̀ lè sọ wípé àwọn Catholic ló ní làwọn Jews. Are you with me? Àwọn yẹn Hebrews wọ́n ti lẹ́sìn tí wọ́n. Bible kan ni wọ́n kà, Torah ni wọ́n kà. They read the Torah. That is what the Jews do. The Hebrews. They read the Torah. They don't read the Bible. And they believe they are the Israelites, they are the descendants from God. But Jesus is a Jew. Jesus came from Israel.
àwọn ò believe pé prophet ti dé o wọ́n believe pé prophet ṣì ń bọ̀ meanwhile second coming ló ní kálukú ń dóni. So when you don't know, there is nothing wrong in you asking. When you are confused, there is nothing wrong in you probing. But don't just come up and say the things you don't understand. Bàbá Ọ̀ṣọ́fà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀sìn yìí kò sí nínú ìlànà wa. Until 1977 torí àbẹ̀wò ńlá Maria mímọ́. Nínú àbẹ̀wò yẹn pẹ̀lú ìyanu tó tẹ̀lé ni bàbá Ọ̀ṣọ́fà ṣe sọ pé ní gbogbo Friday àkọ́kọ́ nínú oṣù keje ká máa dedicate service sí Holy Mary. Ẹnìkan ló popularize service Holy Mary. Either they like it or not, they cannot take it away from him. Bàbá Owódù ní popularized Holy Mary service. It is celebrated as if we one ṣe convention. They use a week to celebrate it. Ní Olúwaṣe ní Ìjẹ̀ṣà-Tẹ̀dó parish. That is what Bàbá Owódù does. Láti bẹ̀ lọ ló ti ń gain momentum all over the world. Láti bẹ̀ lọ lóníkálukú ti gbé lóníkálukú ti pó nítumọ̀ nítorí pó gbé. We must understand it. And even the Catholic Church from where we came from, they honor Mary. They do what? They honor Mary. Yes. They honor Mary so much. And why do they honor her? Tobati Dele Koloka, Revelations 12. They honor her so much. Church Wololo July. Neighbor, is the only church tó ní ìlú àtòrílẹ̀-èdè wọ́n ní flag. The Vatican City is a country in a country. Italy ló wà ṣùgbọ́n ìlú ni wọ́n ní diplomatic mission all over the world. They have everything all over the world. Kò sí tí wọ́n ní. Wọ́n ní ambassador gbogbo nǹkan ni wọ́n ní. They have the largest population of Christians, over 1.something billion Catholics. All over the world. Do you know what their budget is? Their budget is bigger than the budget of so many nations. Àwa wí dá ìwú. Wọ́n tó kó olùkọ́ yìí tó wá ra dátà. Wọ́n tó kó ládùúgbò yìí tó ra dátà. Ó kàn ká Genesis to Revelation. Ìwé kékeré tí wọ́n yọ nínú gbogbo Bíbélì, wọ́n kàn yọ wọ́n gbé fún kẹ́ máa ta. I don't understand it. You better read wide and read fast so that you can have a deep understanding of the workings of God. You don't just read that small Bible and believe you've seen it all. Lórúkọ Jésù ẹ̀mí mímọ́ ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù ẹ̀mí máa tọ́ wa sọ́nà. And we also bless God. Apart from the fact that Christianity came, the Holy Spirit was a good one for us. The Holy Spirit was a plus for us. Because even Jesus said, we bless God for the teaching of the Holy Ghost. Population ayé ti pọ̀ jù. So kò sí tó ní kálukú ò lè sọ. Wọ́n ní ọ̀sùn ìsọ̀rọ̀ òdìsẹ́ mi mímọ́ kò ní ìdájí láyé àti láyé tó ń bọ̀. Ẹlòmíràn sọ fún ẹgbẹ́ ṣé wọ́n mọ Holy Spirit? Nítorí máa padà sọ fún ẹgbẹ́. And that is why we call them the sons of perdition. Wọ́n lè ṣe kí wọ́n má wà. Ìwọ ló ní fetí síbẹ̀. Ibi tí wọ́n kọjú mọ́ yẹn, ibẹ̀ ni kò ṣe kí ni? Ibẹ̀ ni kò tẹra mọ́. Gbogbo ẹni tó la máa fi Ọlọ́run bú ẹ. Lábẹ́ ọ̀run àti lábẹ́ ọ̀run. Ọlá Maria ìyá mímọ́. Ẹni tí í ṣe ìgbẹ́kẹ̀lé wa. Lórúkọ Jésù, ó yá gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ ìyanu rẹ yóò dojú tì wọ́n. Gbogbo ẹni tó lóò ní ṣọpẹ́ láyé. Bàbá ni rántí obìnrin kékeré kan ní Nazareth tá a bẹ́ẹ̀ wò tá a sì ṣàánú fún ìwọ àtẹ̀mí tá a wà ń bí lónìí bó ti wù kí ìdílé rẹ kéré tó jẹ́ wọ́n ṣaláìní àti olùkọ́jú tó àti èmi àti rẹ lórúkọ Jésù ó yá ọ̀run náà ti wà lónìí. Orúkọ tí Bíbélì wí ní ìwọ ẹni tá a kọjú sí ṣe lóore. Kí ló pé? Ìwọ ẹni tá a kọjú sí ṣe lóore. It is big, it's deep, is powerful. Ìwọ ẹni tá a kọjú sí ṣe lóore. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sí ni ọmọ inú rẹ Jésù. Ó ní tí ń bẹ ní inú rẹ nì.
ọmọ ọ̀gá ògo la ó máa pè é. Ó lórúkọ Jésù bí ìran rẹ ò jẹ́ èèyàn rí nítorí ọlá sábìsì látòrí tiẹ̀ ó yá ìran rẹ kó lọ jẹ́ èèyàn. You will reign. Oh Jesus. You will reign. Beyond understanding, you will reign. Àwọn ògbè Jésù gara. Èèyàn mélòó ló sọ bẹ́ẹ̀? Kábíyèsí Olúmẹ̀rì ní o. Nínú ayé mi o. Láyé mi o. We are not worshiping any statue. We are making reverence to the Holy Lord. Let us understand that from today. And let us understand that if God said they should create a statue of the serpent for them to look up to it to be saved. God has a reason and purpose for everything he does. The Bible says, seek ye diligently for the truth, and you shall know the truth, and the truth shall set you. Mo dúró gẹ́gẹ́ bí wòlíì Jésù kẹwọ́ ẹni sì kò bèrè nǹkan mẹ́ta pé lọ́dún tó ń bọ̀ mo fẹ́ ṣọpẹ́ lé lórí mo fún ẹ ní ìṣẹ́jú mẹ́ta péré. Ara nínú Kristi ẹgbẹ́ orí mi sókè kẹ̀sì gbọ́ ohùn tí Jèhófà ń sọ. Èrè kílẹ̀ tí ẹ fi wà nínú ìjọ mímọ́ yìí. Èrè kílẹ̀ tí ẹ fi wà nínú ẹgbẹ́ ńlá yìí. Kí Máríyá ìyá wa lè máa sìn wá lọ. Kẹ̀mí mímọ́ rere yìí wá máa sìn wá lọ. Ẹ̀yin ará nínú Kristi ẹ gbé orí yìí sókè. Kẹ̀sì gbọ́ ohùn tí Jèhófà ń sọ. Èrè kílẹ̀ jẹ́ fi wá nínú ìjọ mímọ́ yìí. Èrè kílẹ̀ jẹ́ fi wá nínú ẹgbẹ́ ńlá yìí. Kí Máríyá ìyá wa lè máa sìn wá lọ. Kẹ̀mí mímọ́ rere yìí wá máa sìn wá lọ. Jẹ́jẹ́ fún Ọlọ́run. Jẹ́jẹ́ fún. Jẹ́jẹ́ fún. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín. Jehova. Jésù Kristi. Michael mímọ́. Àìlè yípo padà. Ọlọ́run gbogbo ẹran ara. Àìlè yípo padà. Ọlọ́run gbogbo ẹran ara. Ògo ni forúkọ rẹ̀. Ògo ni forúkọ rẹ̀. Ògo ni forúkọ rẹ̀. Ògo ni forúkọ rẹ̀. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ nítorí ìwọ ni Ọlọ́run. Àbọ̀ ọlá fún ọ. Maria mímọ́. Ìyá Jésù. Àbọ̀ ọlá fún ọ. Àbọ̀ ọwọ̀ fún ọ. Ìwọ ẹni tá ń lò gẹ́gẹ́ bí àtúkọ̀ fún ọmọ Ọlọ́run tá a sì ń ṣe ìrántí rẹ̀ lónìí
gẹ́gẹ́ bí bàbá SB Joshua ti pa láṣẹ fún wa gba ọwọ́ ẹ̀mí mímọ́ wa gbogbo àwa ènìyàn tá a wà ní ìrántí yìí n tó béèrè lónìí ó yá àṣẹ kó gùn ohun tó tọrọ lónìí àṣẹ kó balẹ̀ n tó tọrọ lónìí àṣẹ kó balẹ̀ áńgẹ́lì tó bẹ Zakaraya wò ló bẹ Màríà wò Ọlọ́run mo bẹ̀ ọ́ nípa àánú Jésù áńgẹ́lì àbẹ̀wò tiwa náà ó yá kó bẹ̀ wá wò ló ìyanu ńlá kó ṣẹ gbogbo Ọlọ́run kó dì mú o ṣé onímájẹ̀mú ayọ̀ Jésù Kristo Olúwa wa àdúrà Olúwa. Jẹ́ kí oró fẹ́ Jésù Kristo Olúwa wa ìfẹ́ mímọ́ ti Ọlọ́run ìdàpọ̀ ti ènìyàn mímọ́ kó balẹ̀ wa. Holy Mary, Mother of God, we seek your indulgence today that you will plead our cause in the presence of your Son Jesus. Hail Mary, full of grace, the Lord is with thee. Blessed are thee among women, and blessed is the fruit of your womb, Jesus. Holy Mary, Mother of God, pray for us sinners now and at the hour of our death. Amen. King of glory, eternal Mother, we pray today as we do this remembrance that in the name of your Son Jesus, whatever we seek in your presence, you shall grant to us today in the name of Jesus. Holy Mary, Mother Benefactor, we pray today that whatever we seek in the name of your Son Jesus, that you will plead our cause in the throne of grace and from the throne of mercy, that you will grant unto us our heart desires today in the name of our only Son Jesus. This will ask earnestly, believing in faith that it shall be done. King of glory, eternal rock of ages, will plead by the mercies of God that you will grant us our petitions today in the name of Jesus. We glorify you for it is done. We exalt you for it is done. We honor you for it is done. We honor Mary, we bless Jesus. We honor Mary, we bless Jesus. We honor Mary, we bless Jesus. Alábùkún fún ni ọ́ nínú àwọn obìnrin. Alábùkún sí ni fún ọmọ inú rẹ̀ Jésù. Màríà ìyá mímọ́, a bẹ̀ ọ́ lónìí nítorí tá a ṣe rántí ẹ̀sìn ńlá yìí nípa Jésù ọmọ rẹ̀ nìkan ṣoṣo lónìí jẹ́ kí àánú kó wọlé tọ̀ wá. Ilẹ̀kùn tó ti jẹ́ kó ṣí. Oore tó sọnù jẹ́ kó wá. Jẹ́ kí gbogbo ènìyàn ayé kí wa kú oríire. Jẹ́ kí ẹnu ẹ̀gàn kó parẹ́. Jẹ́ kí aṣọ ẹ̀gàn kó fàya. Bó bá fa dídé rẹ bọ̀ sẹ́yìn níwòye àmọ́dún jẹ́ ká lẹ́nu ọpẹ́ o. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Jẹ́ ká dìde ká ká lè rí àgbègbè méjì tí orí tó mẹ́rin àgbáyé.